ń ṣọdún ayọ̀. ẹni bí wúròdù àwa ń ṣọdún ayọ̀ ẹni bí wúròdù àlọ́bàánú jẹ́ kò ní kàn wá àlọ́bàánú jẹ́ kò ní kàn wá àwa ń ṣọdún ayọ̀ ẹni bí wúròdù àwa ń ṣọdún ayọ̀ àwa ń ṣọdún ayọ̀ àlọ́bàánú. Bàbá mi lọ́dọ̀. Ẹ wèrè kò sẹ́ni bá fẹ́ wèrè fẹ́ ná lágbẹ̀dẹ tínú rẹ̀ ò ní kẹ̀. Mo pé lọ́la òní ó ṣe tèmi nínú ọmọkùnrin tó dáńtọ́ nínú ìlú yìí mo jákọ̀ọ́kọ́ nù wọn tá bá ní aṣọ tó owó ń bẹ ká ní aṣọ tọ́lá ọlá ń bẹ ṣé dídú ọmọkùnrin ni ṣé ó rí bí mo ṣe mọ́ láwọ̀ ni owó ní ń dé bẹ́ẹ̀. ààrẹ ọ ni wo má jẹ́ kéèyàn pàkúta sọ̀rọ̀ wa fi ilẹ̀ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀ àní dídú ọmọkùnrin ń bẹ owó náà ń pè bẹ́ẹ̀ owó ní ń jẹ́ bẹ́ẹ̀ a ní o ṣe kìíní olórí ibú ìfẹ́ràn olórí ire jẹ́ á lọ ó mọ̀ pé nínú ìlú yìí gbogbo obìnrin ní inú ìlú yìí ló fẹ́ ṣe tèmi wọ́n fẹ́ràn mi bí wọ́n fẹ́ràn mi èmi wà ń sáré tẹ̀lé wọ́ ọ̀ wá fẹ́ ṣe tèmi. mo ti wí fún ọ. Àkànjí. ìyàwó rẹ ń pè ọ. má jẹ́ kí inú bí mi sí ọ o má dànù bí mi o dákunjọ́ torí Ọlọ́run ṣé wọ́n fi ìwọ́ tó rí gbẹ́mù bí ẹ̀fọ́ ti èdè rẹ̀ níwọ̀n àmọ́ tẹ̀lé léyìí tó rí bí pákí inú ẹ̀rùn yìí nígbà tó pé lọ́mọbìnrin gan-an wojú rẹ̀ ká tó wá sọ pé gbà tí ń bu gí jẹ má jẹ́ inú bí mi o mọ́mọ́ tí mo fẹ́ o ní tí mo fẹ́ ní bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi yìí o kọ́ dáhùn sí nǹkan tí mò ń sọ ni kọ́ dáhùn sí ìbéèrè mi ni. àmọ́ orúkọ rẹ ló dáa. nígbà wàá darúkọ mi kọ́ wọ́n jẹ́. nítorí mo béèrè owó lọ́wọ́ rẹ̀. wọ́n béèrè owó ọbẹ̀ lọ́wọ́ rẹ̀. torí owó tí n béèrè lọ́wọ́ rẹ̀ sáà máa bá tiẹ̀ lọ́hùn fún owó rẹ̀. nígbà ò fún ọ torí wọn ò lówó tí wọn ò fà láǹgán náà wọn ò lówó tí wọn fẹ́ ti ń bugi jẹ nígbà tí wọn ń bẹ ńlẹ̀ ṣe tèmi. mo ní ìṣe ṣé dandan ni dákun nígbà bá gbà fọ tán sìn torí nǹkan tó ń wá tán gbà náà ní ìjẹ́ kankan mọ́ lójú rẹ̀. èmi ìwà àṣírí ọkùnrin rádaràda bá òun ọkùnrin gidi lè mí ó sì wà yìí èmi máa ń bá nǹkan kú ni èsì ni mí mo máa ń bọ tí kú ni. ó dákun sí. ìní kọjú rẹ sórun alẹ́ dákun ṣàánú mi. a ní ìṣe sọ̀dọ̀. ṣàánú mi. ìtúgbọ́dọ̀ rí ọkọ gba bíbá yìí mọ́ oníranù ẹlẹ́tàn ó sì tún tán mọ́ lọ́mọ nù. ìwọ sábà tí mo ní òfò ló ń fọ̀hún kò sí nǹkan tó mọ̀ ọ́ sí láre rẹ̀ ó fọ̀bọ́ ó yọ̀ ń bọ̀ àbá ó gbúdọ̀ fọ̀bọ́ ni ó sì gbúdọ̀ mọ̀ sọ́mà máa mú yín káàkiri ìwọ náà nǹkan gbàǹgbé ń ṣe fúnra mi gbàǹgbé ń bọ̀ àbá ọ náà ń bọ̀ àbá ọ. bóyá abẹ́lé ìgbà tiẹ̀ wá bọ̀ sí nǹkan á sẹ́pẹ́rẹ́. bóyá kọ́ o kó yá bọ́ sí ni o eléyìí sí pé bó bá lè bọ́ sí o lólùkọ́ àgbà tó jẹ́ pé ńgbà tó kàwé bó rí pẹ́ tán orí rẹ̀ pàfẹ́ ni. orí rẹ̀ gbọ́dọ̀ fúyẹ́ èmi mọ mọ́rù gbèsè tó wà lọ́rùn gbèsè tí ń bẹ lọ́rùn mi kìí ṣe kéré mi. mọ para rẹ kan mọ pariwo ìwọ nìkan máa kán lọ jẹ gbèsè tí ń bẹ lọ́rùn para lọ́kàn balẹ̀ ọmọ lọ ní ẹ̀jẹ̀ ríro wọ́n para rẹ èmi náà jẹ gbèsè ọ̀kadà níbọ̀ ìjábẹ́lẹ̀ sọ̀rọ̀ bí. ọ̀kadà kì í lọ́gbọ́ ọ̀kadà ọ̀ fi tọ́ kówó rẹ ni ọjọ́ já lọ́wọ́ mọ́tò mo rò pé owó pọ̀ lọ́wọ́ rẹ. já lọ́wọ́ mọ́tò. ọ̀rẹ́ mi wọn ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. okun náà la fi ń gbé títa. àmọ́ jáde ibi táwọn ọlọ́mọ kí wọ́n kì í wọ́n mọ̀ lọ ta débẹ̀ ká Báyọ̀dé yóò jẹun ayò dáadáa. ó di dandan Abáyọ̀dé gbẹ̀mí mo kọ́ àmọ́ n ti ń ṣe mí bí òyì. mọ́sáwádà tí ò lọ mọ́jọ sí ọ bí òyì ibi táwọn lọ mọ̀ wá táwọn ọ̀hún béèrè kan bẹ̀ bó bá ti wá mú ọ lóyìí kọ́ mọ́ lọ́mọ fi wí pé yí jáde bẹ̀ káwọn. ọ̀rẹ́ wa ọ̀ ní bínú kí ni lọ́fẹ̀ẹ́ bá ń bá ṣubú ń sìn sóde tó yùn ẹlòmíì ni ọ̀nà owó só tó bá wọn ni. jẹ́ ẹ̀ sí mi.
Bọ́gbókìtì o, bọ́gbókìtì o. Bọ́gbókìtì. Ọ̀rọ̀ bọ́gbókìtì o. Lóko. Ilẹ̀ fẹ̀yìntì. Ilẹ̀. Ìjẹ́ ibẹ̀ wá nǹkan tó lè fẹ́ mi gbà. Mo oníwà tẹ̀lé nǹkan rà. Apá bí a ti ń bọ̀ ìwọ̀n ta kankan bẹ̀. Jẹ́ ń pọ̀ sókè rajà. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó orúkọ mi ni Àjàní onílé owó ohun ìlágùn tọ̀sẹ̀ tèmi òun ni mo wá gbà. Àjàní onílé owó ọmọ bíléwù. Bẹ́ẹ̀ ni bàbá. Ohun ìlágùn rẹ ṣeun bàbá. gbé ó tọ́ sí ọ. Ẹ ṣeun wa. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó orúkọ mi ni Tòmádé Akilẹ̀ ohun ìlágùn tọ̀sẹ̀ tèmi òun ni mo wá gbà rárá. Tòmádé Akilẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọmọ Àkànkẹ́. Bẹ́ẹ̀ ni. Ohun ìlágùn rẹ ó tọ́ sí ọ. Ẹ ṣeun bàbá. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó orúkọ mi ni Arọ́lákẹ́ Olórogún ohun ìlágùn ọ̀sẹ̀ Àfọlábí Ìdògbé òun ni mo wá gbà. Arọ́lákẹ́ Olórogún. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ Àbẹ̀bí ó wá fẹ́ wá gbọ́ ohun ìlágùn Àfọlábí Ìdògbé. Bẹ́ẹ̀ ni. Ọmọ Àbẹ̀ní èsè èyí wò ní bẹ̀rẹ̀ àárín. Ó tọ́ sí ọ ẹni gbé kó mọ́ ọ lọ. Ẹ ṣeun bàbá. Bàbá alámòjútó. Orúkọ mi ni Àfọlábí Ìdògbé ohun ìlágùn ọ̀sẹ̀ tì yìí ni mo wá gbà. Àfọlábí Ìdògbé ọmọ Àbẹ̀ní. Bẹ́ẹ̀ni. Bí kò pẹ́ yìí ni Arọ́lákẹ́ Olórogún ọmọ Àbẹ̀bí ṣì wá gbóhùn lágùn ẹ̀. Èyí ti ṣe bóòlù ẹlòmíì ò ṣe wọ́n gba ohun lágùn òde ni. Kì í ṣe pé mo dédé gbé fún un àmọ́ àdéhùn tó múlé lọ́wọ́ gan mo ṣe yẹ̀wò àdéhùn ló fún mi mo gbé fún un. Bẹ́ẹ̀ni àmọ́ Àfọlábí ó bà ní kí n bàjẹ́ bó o bá lè tara ṣàṣà ó ṣeé ṣe kó ba lọ́nà àmọ́ òun làágùn tí ò sínú àwọn tí bẹ́lẹ̀ tètè lé lọ ó sì lè bá. Ọ̀rẹ́ láàrin ká ṣẹ́jú ká là pa ló ti yá sáré sùn lóde ìgbà ọmọ kò ń bí tó ti yá sáré sùn gbàgbàgbà. Èmi gan mọ̀ pé mo sùn. Pẹ̀lẹ́ tí wọ́n ń ṣẹlẹ̀ rẹ̀ nǹkan burúkú ló yìí wọ́n máa ń jẹ́ gbogbo nǹkan yíwọ́ ni. Mọ́tàsí ìjà náà jẹ́ ìlọ kó ṣàkókò mọ́ jẹ́ lọ alẹ́ ráìsì wọn tààrà wájú délẹ̀. Ìwọ ọ̀jẹ̀ ni. Èmi wà òkè tí kò tẹ̀ pẹ́ kàwá yàrá bàbá báyọ̀ lè dá sí ẹnu mi ó sì sọ́njẹ. Pẹ̀lẹ́ nǹkan burúkú lè bí. Òṣì ò ṣeé ṣayé ìṣẹ́ ò ṣeé lò gbà bí ṣiṣẹ́
wọ́n bẹ́ẹ̀ ni pé mo ti sọ fún yín kẹ́ ẹ jẹ́ awówó ká lè fọ́mọ ẹ̀ nítọ́jú tó péye ṣé láwọn oògùn pẹ́pẹ́pẹ́ tá à ń lò fún yóò ká mọ́ mo ń sọ tèmi. Ọ ṣeun èmi náà kú mọ̀ wípé ìrírí àgbà ní ìsàtọ́kùn fún ìkìlọ̀ kọ́mọdé ó gbọ́ ló tọ́ kó lè rí òun mú sọgbọ́n kì í ṣe pé kò wù mí náà láti gbé ọmọ mi lọ ilé ìwòsàn àmọ́ sọ̀rọ̀ owó tó mẹ́nu bà òun gangan lọ́sọ̀ ọ̀gá mi ńṣe lówó ń wọ́ mi ilẹ̀ tuurutu báyìí àfi bí èkìsà. àmọ́ àwọn ọgbẹ́ tí wọ́n ń sọ ọmọ yín ọmọ kò sólọ́ mi mọ́ ẹ ní láti nọsẹ̀ síta gidi láti lọ wá owó a ní láti fọ́mọ ẹ̀ nítọ́jú tó péye bẹ́ẹ̀ bá fẹ́ pàdánù rẹ̀ mo wí fún yín tó o bọ̀dá Fọlábí. Elédùà ò ní jẹ́. mo rí yín ná ọ̀dà. èmi mo mọ mórí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́ ìwọ ló fàyà sáyé mi tónú bànújẹ́ ayé mi kúrò òwònú ayé mi wá ó fàyà sí jẹ́ ká jọ wà títí. Ọmọ mi ó ti jí. Ọmọ mi. Ìrònú ṣá ọkàn ń wò ni bí n bá lówó lọ́wọ́ ni bá raṣọ alárànbarà fọ́mọ mi. Mọ́ mi kàn ní pé mo lówó lọ́wọ́ ń bá rẹ̀ gbá ọ̀rùn sí fún ọ. Kálórí ṣèbí lólówó bá ti gbọ́mọ mi rẹ̀ ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Chikini, ẹ ń gbìyànjú ìwọ̀nba tẹ́lẹ̀ ṣe. Adìyẹ yín làágùn. Ìyá ara ẹni ò jẹ́ ká mọ̀. Kẹ́sì wá máa wo bó ti wù mí kẹ́ ẹ là. Ẹ là. Ẹ lù. Gbogbo ara tó sì wù mí pátá lẹ máa fọwọ́ dá. Ọ̀sẹ̀ wọ́n mọ̀ mí. Ràjídára mọ̀ dára tọ́jú orí. Mo rẹ́ni tó rẹwà jọjọ lọ. Bọ́rọ̀ àgbà tó lórúkọ àmọ́ ọ̀rọ̀ ní ìparọ́. Orúkọ nílò ọ̀. Mo bẹ wá jí. Mo bọ́lá lé. Mo ń mi. Mo sunkún mọ́. Sunkún mọ́. Fọkàn rẹ balẹ̀. Àfọlọ́bí ti pẹ́ ni tó sọ pé ká wá bóun ṣiṣẹ́ lọ́jọ́ sí ti ipò kóun ó wá nírọ̀lẹ́. Bọ́ba ilé fún un lówó ń gbé ọ lọ ilé ìwòsàn. Wọ́n fi ń dán ọ lójú. Ìwòsàn sábà sọ ọkọ Akin. Ọba mi lẹ̀. Ẹyẹ mi pin. Omi wọ̀ bọ́ ọba ilé fi mí lẹ̀. Ọ̀jà mọ̀ kankan mọ́. Mi mọ́ sunkún o. You must stay with me. Owó mọ̀ ṣòjòrò. Owó mọ̀ ṣe mí níkà o. Ìyá mọ̀ jẹ mí o. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó. Orúkọ tèmi ni Àlàbí ọmọ Yálọ́wọ́. Nǹkan ọ̀làgún ọ̀sẹ̀ tèmi òun ni mo wá gbé.
Àlàbí ọmọ yá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá. Gbé òun nù ó tọ́ sí ọ. Ẹ̀lẹ́ bàbá, orúkọ mi Kẹ́ṣirò Awúyaya, ohun làágùn ọ̀sẹ̀ tèmi ni mo á gbà. Kẹ́ṣirò Awúyaya. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ Àbíkẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Òun nù gbé ó tọ́ sí ọ. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó. Orúkọ mi ni Arọ́lákẹ́ Olórogún. Ohun ìlágùn ọ̀sẹ̀ Afọlábí Ìdògbé, òun ni mo wá gbà. Arọ́lákẹ́ Olórogún. Bẹ́ẹ̀ ni bàbá. O tún wá gbohùn lágùn Afọlábí Ìdògbé. Bẹ́ẹ̀ ni. Èsè tó ń gbohùn lágùn rẹ̀ gbogbo ìgbà. Ṣé gbogbo ìgbà náà ní ń bọ́ ládéhùn ni? Ó dà tó bá jẹ́ pé lóòótọ́ ló tún wá gbohùn lágùn rẹ̀, àdéhùn rẹ̀ dà. Òun rèé bàbá. Ẹ ṣeun bàbá. Ẹ kú kalẹ̀ bàbá wa alámòjútó. Orúkọ mi ni Dọ̀pẹ̀mú Ajógbẹrú. Ohun làágùn tọ̀sẹ̀ yìí tèmi mo ní wá gbà. Dọ̀pẹ̀mú Ajógbẹrú. Ọmọ Àwẹ̀ní. Ọ̀dà òun nù ó tọ́ sí ọkọ̀ gbé. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ ó ti ẹ̀ dáa tèmi gẹ́rẹ́gẹ́ ló ń bẹ́lẹ̀ ẹ ṣeun ohun làágùn tèmi mo wá gbé bẹ́ẹ̀ ti gbélé gangan gẹ́lẹ́ ẹ ṣeun. Àfọlábí Ìdògbé ọmọ Àbẹ̀ní. èmi náà. Ibi kò pẹ́ náà tún ni Arọ́lákẹ́ Olórogún ọmọ Àbẹ̀bí tuntun wá gbóhùn lágùn rẹ̀ ó yé mi gan lẹ́nu ìgbòtú. ṣé Tarọ́lákẹ́ òun ò fẹ́ yẹ ẹ̀tọ́ wo ni lọ́ní tó fi mọ́ ọmọ wa máa gba ohun ẹ̀tọ́ tèmi kọ̀ọ̀kọ̀ yé mi tó yìí ti ń jọ bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ sí o. Èkíní Arọ́lákẹ́ èkejì Arọ́lákẹ́ mo tún dé ní ìsìn ìkan tó tún kù lẹ̀ ẹ ti Arọ́lákẹ́ ti wá gbóhùn làágùn ọ̀sẹ̀ mi. Àfọlábí Ìdògbé bí ti ń ṣe ọ́ hàn yín náà ní ṣèmi náà hàn yín kódà ohun ẹ̀rí tó mú wá ní ṣì ń bẹ lọ́wọ́ mi yìí. èmi rè ò ládéhùn àládéhùn àjọ ládéhùn ta lọ́rọ̀ Arọ́lákẹ́ tẹ̀ ń wí gan ẹ mú tẹ̀sẹ̀ lọ bàbá bóyá kẹ́ ẹ rọra jẹ́ ń gbélé yìí bẹ́ẹ̀ lómi ìbá dé ẹ wí fún tóun ló ṣàdéhùn pẹ̀lú Arọ́lákẹ́ ẹ wí fún tóun lọ́lẹ̀ rí. èèwọ̀ ìṣá n ò ní gbẹ̀tẹ̀ ẹlẹ́tọ̀ fún ọ ẹ̀tọ́ rẹ ló ti gbé lọ bóyá kò wá lé mu ó ṣe é ṣe tó bàbá. bàbá mo ti lé tí wọn bá mo lé lọ́jọ́ sí wọn bá mo lé lọ́jọ́ sí wọn bá bàbá wọn bá kò sí bí mo ṣe lè bá mo ti ń lé mo bá mo bá rí. o ò ní sinmi ìgbìyànjú náà ni bó bá ti pẹ́ tó ń lé ó bá lọ́jọ́ kan tún lè lọ. Arọ́lákẹ́ o Arọ́lákẹ́ kò yá dúró ni o Arọ́lákẹ́ o. Mọ́hùn mi mọ́rọ́kọ́ mọ́ mi. Ìmọ̀mọ́ rí lọ́bẹ̀ tí mo fi wá lọ́wọ́ ìwọ rẹ̀ fáyà sáyé mi ìbànújẹ́ ayé mi kúrò. Òwònú ayé mi wá ó fayọ̀ sí i. Ìpàdé ayé tá a gbé tó. Jẹ́ ká jọ wà títí. Ayé títí àròwó náà. Òkùnkùn ṣú ó ìpàdé ayé tá a gbé tá a rìn bá ti ṣe. Níbi tí ó sọnà ó lànà sí. Nígbà tí ìrètí pín oṣù mi ní.
Àfọlábí. Bó o lẹ́sìn mọ̀ mí bàbá? Ó yà ọ́ lẹ́nu. O lè má mọ̀ mí ń pa tara, àmọ́ ó ti bá mi pàdé nípa ẹ̀mí. Èsè tó fẹ́ lọ rí gbẹ̀mí ara rẹ̀. Ó fẹ́ lọ rí kọlù mi. Bó o lẹ́sìn mọ̀ bàbá? Fi bí mo ṣe mọ̀ lẹ̀. Àmọ́ o mọ̀ pé ó ṣeé ṣe kó o borí ìṣòro rẹ, ìyẹn tó bá lè dojú kéwu. Bàbá, ewu sá. Ọpẹ́ téwu ti ń bá mi gbé. Ilẹ̀ ti mí sọ́jọ́ téwu ti ń bá mi lògbà. Àbẹ̀wò ló lè kọjá tẹnitọ́mọ rẹ̀ fò tánlẹ̀ lójú ẹ̀mí rẹ̀ tó sì kú. Tíyàwó kọ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ojú ní sí nǹkan ọmọ mi mo sọ fún ojú ní kọ́mọdé rẹ̀ tó kún pín sí. Mo sọ fún un pé bó bá dẹ̀gbà tó yọ̀ padà kú ni ọmọ mi wá ṣáájú mi rọ̀rọ̀ alákejì. Ẹ wá ń pé ewu, ẹ pé mọ́ para mi. Àfọlábí, ẹ bọ́ka ilé kó borí ikú. Kò sì sódùkódù tó lè borí ìjì ògbé. Lóòótọ́ ẹni bá tàkàrà rẹ̀ ni ó mú òun ní kégbé. Ǹjẹ́ o mọ̀ pé o lè borí ìṣòro rẹ̀? Bẹ́ẹ̀ni, ọmọ ìlú kan tí wọ́n pè nílùú Akíkàkà. Akíkàkà? Mọ́ ti fìgbà kan lọ bẹ̀ rí. Ó mọ̀ bẹ́ẹ̀, kíra rẹ̀ kú oríire. Òòrùn wákàtí tá a wà yìí, ó wà tara ṣàṣà, ó mọ̀ orí ìlú ọ̀hún, rí dájú pé ó dé ìlú Akíkàkà. Kò sí wéwúkéwú tó lè bá pàdé lọ́nà, rí dájú pé ó dojúkọ. Wọ́n padà wò, kò rí dájú pé ó dé ìlú Akíkàkà, torí bẹ́ẹ̀ nìkan ló ti lè rátúnṣe sọ̀rọ̀ rẹ̀. Ajá ta wílàn tí ó gbọ́n, ó dára ajá ẹlẹ́gbàá àgùntàn. Ta wílàn tí ó gbà, ó dágbó mọ́lẹ̀. Wọ́n yí ìwà ìbàjẹ́ o. Ẹ má bà ẹ́ jẹ́, ẹ má bà ẹ́ jẹ́, àtọmọdé àti àgbà yìí. Ẹ má dorí ayé kodò, ẹ má dorí ayé kodò, ìwà pálapàla la. Dírẹ́bà! Ṣé òkú mi táwa yìí ó dé ìjọ ti ṣá? Inú kó la wa. Dírẹ́bà! Adébà kí ló ṣẹlẹ̀? Kí lẹ wá báyìí? Kí ló dé báyìí? Kí ló dé kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Débà! Kí ló ṣe gbogbo eléyìí báyìí? Inú gbó la wà yìí. Ṣàtàwá wà nù gbogbo ẹni sùúrù. Ẹni sùúrù. Débà! Ẹni sùúrù. Ẹwọ ìyẹn ti ẹ̀kọ́ ló bá mi. Débà kí ló ṣẹlẹ̀? Débà èwo ni gbogbo eléyìí nínú gbó yìí? Débà! Kí ni kò tẹ̀ wá gan? Ẹ jẹ́ àṣẹ sùúrù. Ẹ ṣe sùúrù. Èmi náà mọ̀ pé máa rí báyìí. Kíní tí mo ní kí Rose kókó bá mi change, kíní yẹn ló tún ti yọ báyìí ní ìsìn. Ìgbà tí mo gbé mọ́tò yóò dá kí ẹ ṣe gbé sọ́nà. Kí ẹ ṣe gbé sọ́nà. Mo mọ̀ pé ìfẹ́ dá sáà nìyí. Ẹ ṣe sùúrù. Ìjọba náà máa padà sí gáràjì. Bó mo ṣe rọ́kọ̀ tó mọ̀ gbé mi síwájú ibi mò ń lọ jì. Ẹ wo bí ó dà pé ọ̀rọ̀ mi àti ìfẹ́ yẹra wa ariwo táwọn ilé ń pa àwọn ọmọ pé kí ezin ló máa yanjú ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ̀. Ènìyàn ò pé. Ṣé rí nǹkan tí Rose kò tèmi náà mọ̀ pé nǹkan tó máa ètè bàjẹ́ bẹ́ẹ̀ ni. Àmọ́ ní ìsìn kò sábùjà lọ́nà ọ̀pẹ àfi tí Rose kò bá débi. Àmọ́ nǹkan tí mo lérò pé yóò sọ fún nǹkan tí ń bẹ ńlẹ̀ báyìí ní ìsìn ni pé Gàfárù ń gbé mọ́tò bọ́ǹsìn tó bá ti dé yín ní kó bá mọ bó ṣe máa bá ń kàn sí gáràjì tẹ́ máa gbé mọ́tò kan máa bá gáràjì kẹ̀ gáràjì kẹ̀ yóò dá padà. Yóò dá yín padà sí gáràjì kí ẹ fọkàn balẹ̀ Ọmọ ẹ̀ ṣì máa ń dà pé ní táìmù yìí. arákùnrin kí ni gbogbo ilé ìgbàdé mọ fọmọ tó yóò yà kí ni gbogbo ilé tẹ ẹ ṣe wà ẹ wọnú gbọ́dọ̀ wà ayé náà ẹgbẹ́ wa náà lọ. Ọjọ́ ọjọ́ sí àwọn ọmọ kékeré wọn ìwà ìbàjẹ́ mo ní lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbàlagbà wọn ìwà ìbàjẹ́ o ẹ má bà ẹ́ jẹ́ ẹ má bà ẹ́ jẹ́
àtọmọdé àti àgbà yín ẹ má dorí ayé kodò ẹ má dorí ayé kodò ìwà pálapàla lẹ́hùn ìwà tí ó bójú mu lẹ́hùn ìwà tọ́mọ ò gbọ́dọ̀ dé bá lọ́wọ́ yín ohun tí ò dá lẹ fi yangàn lọ́jọ́ ọjọ́sí àwọn ọmọ kékeré wọn ìwà ìbàjẹ́ mo ní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbàlagbà wọn ìwà ìbàjẹ́ o ẹ má bà é jẹ́ ẹ má bà é jẹ́ àtọmọdé àti àgbà yín ẹ má dorí ayé kodò ẹ má dorí ayé kodò ìwà pálapàla lẹ́hùn ìwà tí ó bójú mu lẹ́hùn ìwà tọ́mọ ò gbọ́dọ̀ dé bá lọ́wọ́ yín ohun tí ò dá lẹ fi yangàn. Abíọ́dún. ìlú Akékaka ni mo lọ. Akékaka ni omi lọ kó o rìn láti bẹ́ẹ̀ dọ̀la láti ní dọ̀la ó lè rẹ jẹ ọlọ́run mọ̀ fi mi ṣe gàrí tíra rẹ o àwẹ owó ojúlóbi ojú sàánú àmọ̀ bí ọmọ tí a náà dé ọlé. bàbá irọ́ mi ò lówó lọ́wọ́ mọ́. sọ̀rọ̀ owó la mi sọ àmọ̀ bí ọmọ tí a náà dé mi kọ́ ọlé. kí n wọlé. wọlé kò bá dénú mọ́tò àwọn aṣọ. lọ́jọ́ ọjọ́sí àwọn ọmọ kékeré wọn ìwà ìbàjẹ́ mo ní lọ́jọ́ ọjọ́sí àwọn àgbàlagbà wọn ìwà ìbàjẹ́ o ẹ má bà é jẹ́ ẹ má bà é jẹ́ àtọmọdé àti àgbà yín ẹ má dorí ayé kodò ẹ má dorí ayé kodò ìwà pálapàla lẹ́hùn ìwà tí ó bójú mu lẹ́hùn ìwà tọ́mọ ò gbọ́dọ̀ dé bá lọ́wọ́ yín ohun tí ò dá lẹ fi yangàn. Ebi mo pe Rasaki kan kẹsẹ wèrè wọn mèsè mọ́tò wọn mo pe Rasaki nírọ̀lẹ́ olórí ibú ni a máa àbí kọ́ pa kí gbogbo rán dandan wọ́n mèsè mọ́tò bẹ́ẹ̀. àgbẹ̀ ọ̀rọ̀ mọ́tò mẹ́kàn mọ́ máa fọ́ kàn bẹ́ẹ̀ nínú mọ́tò wọn àbí kí gbogbo. sọ́ọ̀sì dá yín lójú wípé kì í sómi lọkọ̀ yín nílò. ọmọ Rasidi ó de kíní ó mi máa mú ọ lọ olórí burúkú. kí iná dandan ó dẹ̀ gbó ribiribi lọ́ọ̀ mi. fún mi láà jẹ́ o ká ibi apàtì aró mi ní gbogbo ibi àhá. dẹ̀ pé ibi ètùtù díẹ̀ àwọn ìbọn mi bọ̀ mọ́ kúrò ń bí ọ̀há o ó léwu o. lè dà mí mú ọ̀tá fún mi. jàre o. ẹ jọ ṣe ìlú Akékaka jìnnà sí nílẹ̀. ibi ọ̀sùn máa Akékaka. àwọn máa fi ń lè jẹ lọ́sùn mọ̀lú. wọ́n bá bẹ́ẹ̀ wò á lùbí táyé ẹwọ́. kí ìtọ́jú ló máa sọ fún máa lù bí wọ́n lu ayé mi wọ́ báyìí. Hello olókùúta káìbìyàn pàkútẹ́rẹ́ o pàkútẹ́rẹ́ níbi ọ̀gẹ́gẹ́ bí a tún sọ sẹ́ẹ̀lì ibẹ̀ mo páàkì rẹ̀ sí ṣe ni mo parọ́ pé máa rọ mi sí radiétọ̀ radiétọ̀ ni mo máa rọ bí bí n bá ipẹ́ òkè tó bòmí ni ìsìnkẹ́. bàbá ẹ dáhùn bàbá ṣé èrò mi bu ní. Wájú ni ọ̀sẹ̀ lu ẹ̀yìn ọ̀sẹ̀ padà sí. Bí mo mọ̀ tọkọ mi wò.
mẹ́mọ̀ rí ẹ̀rọ mi mẹ́mọ̀ ró mi gbogbo bẹ́ẹ̀ mo mọ̀ ẹ̀rọ mi Rasidi mo mọ̀ á kan tèmi níbi ọdún 10 kí mo ti mi gba ọ̀nà mọ́tò mi takú bẹ́ẹ̀ ibẹ̀ dá rárá ibẹ̀ gbádùn. Ẹ jẹ́ fún mi lómi mu. Ẹ káalẹ́. Ẹ jẹ́ fún mi lómi. Ẹ fún mi lómi. Bàbá Àfọlábí, ẹ̀yin tún rí èmi ní ó yà ọ́ lẹ́nu pé o tún rí mi ọkọ rẹ̀ ọ káàbọ̀ o sì kó owó èdò láì fara kan mi o kú gbogbo ewu tó o fojú yìí o kú gbogbo làkàkà tó o là kọjá mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́ o. Àfọlábí tẹjúmọ́ mi kọ́ wò níbẹ̀ ni tán kàn lérìn ìrìn àjò ẹ̀ ìtàn. Bàbá ìlú Akíkaka mọ̀ wá ìlú Akíkaka rèé. Bẹ́ẹ̀ni ìlú Akíkaka ló wà lóòótọ́ àmọ́ ìrìn àjò ẹ̀ tún sì kù. Wòmí wò òun ti bọ̀ ẹ́ òun sì ti rere ọmọ èèyàn kan tí wọ́n pè ní bàbá Alápẹ̀tẹ̀. Bàbá Alápẹ̀tẹ̀ a ti rí bàbá Alápẹ̀tẹ̀ ò le àmọ́ ẹ̀yin gangan lẹ́ ń ṣe mí kàyéfì ní gbogbo ìgbà tí mo fi wà lóru yìí wọn kò fìrè yín rí. Àfọlábí ó ti rí mi láì mọye ìgbà pẹ̀lú àmọ́ o ò mọ̀ pé orí mi ni afẹ́fẹ́ ni mí mi bá ń fẹ́ lóko gbogbo ewé oko a máa mì láìlò láìlò ẹ̀fúùfù lẹ̀lẹ̀ sì ní mí pẹ̀lú torí ibi tó bá wẹ̀ fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí àmọ́ fi tèmi lẹ̀ ẹ̀yìn
n ó gbà ọ́ lálejò sí mi ìdòwò ọ̀la. Ẹ ṣeun bàbá. Ọ̀gá ẹ̀ bó wọn bá ti wá mọ́ lóòrọ̀ kùtù àì ó wá gbéra láti lọ rí bàbá Lápẹtẹ. Ẹ ṣeun bàbá. Ibẹ̀ gan-an látúnṣe wà. Ẹ ṣeun. Máa wọlé bọ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun mi o. Ọ̀gá ẹ̀ máa wọlé bọ̀. Kàṣà. Ẹ̀yin mi máa wọlé bẹ̀ Báńgẹ́gì nígbó àgbà ló mọ̀ bí tá a wó sí. Ṣèbí lówelówe là ń lùlù agídígbò. Ọlọ́gbọ́n nìkan ló mọ̀jú rẹ̀ jó. Ẹ káàbọ̀. Mo ní kú kalẹ̀ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ilé ń kọ́ o. Àlàáfíà. Àdúpẹ́. Àmọ́ ìwọ nìkan la rí ìkejì rẹ̀ ń kọ́. Lóòótọ́ ni baálé ọkọ ìlú ọ ní ìdádúró kékeré kan. Àmọ́ bá a bá ti mọ̀ rí lónìí sọ́la yóò darapọ̀ mọ́. Yóò bá a láyọ̀. Yóò bá a láyọ̀. Sórí wíwá tẹ́ ẹ wá mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo fẹ́ràn àlàáfíà gan èmi gẹ́gẹ́ bí ọkọ ìlú. Ìlú tẹ́ ẹ sì wá yìí ìlú tó gbonílé tó gbàlejò ni tá a kó yàn mọ́ra. Àmọ́ ìkìlọ̀ kékeré kan wà bẹ́ẹ̀ bá lè ṣe yóò dà fún yín yóò sì dà fáwa náà. Wọ́n ní àwọ̀ ló mà tẹ́ni ó mọ̀ wà rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti lè fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé kò ní sí wàhálà fáwa o àti fẹ́yìn náà a lè wà ní ìrẹ́pọ̀. Àmọ́ bí ọjọ́ mélòó ni ẹ fẹ́ lò báyìí? Bí n ti ń wò yìí yóò mọ tó òṣùpá kan. Òṣùpá kan? Ìgbẹ́ ní balẹ̀ ọkọ ìlú. Àmọ́ ìkejì rẹ Fọláwíyọ̀ àbúrò mi ò sọ pé ẹ lò tó bẹ́ẹ̀. Òótọ́ ni baálé ọkọ ìlú ọ̀sẹ̀ méjì ńlá fẹnu kò sí pẹ̀lú Mr. Fọláwíyọ̀ wípé a máa lò. Àmọ́ ní kété tí mo wọnú ìlú yìí mo gbá wuyewuye wípé wọ́n mọ sọdún alálẹ̀. Mo sì wò wípé bá a bá lè dúró tá a sọdún alálẹ̀ pẹ̀lú yín yóò tún kún ìmọ̀ tá a bá wá sílùú yín. Èmi gẹ́gẹ́ bí ọmọ tá a bí nílẹ̀ Káàárọ̀ Oòjíire mo fẹ́ràn ìṣẹ̀ṣe gan. Mo fi wá wò wípé bá a bá kú fi dúró tó wọ́n ní wọ́n mọ̀ ṣe títí òṣùpá kan. Ọ̀dà bẹ́ẹ̀ kò ní dáká tiẹ̀ jẹ́ kí àṣà àti ìṣe wa kó parun. Wọ́n dẹ̀ ní òòṣà náà tá a bá ṣe tá a bá fi hàn ọmọdé òòṣà náà parun ni. Bẹ́ẹ̀ ẹ̀yin ṣe wá lẹ wá tẹ̀tún fẹ́ wá kọ́ pa àṣà àti ìṣe wa náà àfọwọ́ṣe afọ gbogbo ara sí ọ̀dà bẹ́ẹ̀. Ìyàrá tá a pèsè sílẹ̀ fún yín ń bẹ kẹ́ lọ síra oúnjẹ ti wà ẹ jẹun bẹ́ẹ̀ bá ti wá sinmi nǹkan tí ẹ fẹ́ gangan kì í ṣe mi ni màá ṣe atọ́nà rẹ̀. Ẹ lọ ọ̀dọ̀ Lápẹtẹ ni akọ̀wé ọ mú wọn lọ ọ̀dọ̀ Lápẹtẹ tó bá ti sinmi tán ṣé gbogbo nǹkan tá à ń sọ iṣẹ́ wọn kọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni baálẹ̀ gbogbo ẹ̀ ni mo kọ gbogbo ẹ̀ ni mo kọ. Torí ọjọ́ iwájú ni o bí ẹ bá ti ṣe tán ẹ wọnú yẹ̀wò kẹ fara lélẹ̀ kẹ jẹun kẹ sinra yóò dà fún yín yóò dà fún yín o àṣẹ. Akọ̀wé. mi ò lọ tó bá jẹ́ ìlọ́fẹ́ sọ ó ní wá mo ní mi ò lọ ṣètò ìpá mi kí ló dé tó fi máa jó ẹ lójú. Àjọngọlọ mojú rárá mojú mọ́ra ọ̀sán àdìgẹ́ mọ́ lálejò ọ̀dà. ẹjọ́ mi kan ó ní wá mo dẹ̀ ní mi ò lọ ṣé ti pa ló fi lọ ni. Àjọngọlọ wọlé wọn padà wá bọ̀ wọlé mọ̀ ń bọ̀ wá bọ̀. kí wọlé ẹ máa padà wá rí. a ní ọmọ ọdẹ sáré kí ọmọ lálejò. mo ti gbọ́ ẹ máa padà wá rí bí àbí. àbíkẹ́ ẹ má bínú sẹ́mu a lè fẹ́rù rẹ̀ kù ẹ mọ̀ wáyé bẹ́ẹ̀ lẹ́kànkan. Ó kọ tèmi ní Àfọlábí. Ọláyẹmí lèmi jẹ́. Ó kọ̀tàn ní wá a máa ń kọ̀tàn fún àwọn iléèwé lóríṣiríṣi. Àìkọ̀tàn lásán a máa ń kọ̀tàn tó dá lé orí àṣà àti ìṣe ilẹ̀ wa ilẹ̀ Káàárọ̀ Oòjíire tó dáa wòye títí wípé kò ní tójú wa bàjẹ́ kásà àti ìṣe wa mọ̀ bá a parun la ṣe ń kọ̀tàn fún àwọn ọ̀jọ̀gbọ́n ìwé pàápàá jùlọ àwọn òǹkàwé
ní ayé sí. kárí ẹ̀yin ọmọ yìí ṣe rí ọpọlọ yín ò ní dọ́bà inú mi a máa dùn bí n bá ríru yín báyìí inú mi a máa dùn torí pé gbogbo nǹkan ti dàrú mọ́ra wọn ayé ti dàrú tí ì bá sẹ́yìn tẹ́ ẹ jẹ́ òǹkọ̀tàn ní ìsìn tẹ́ ẹ wà láyé ìsìn àtàwọn tí wọ́n ń ṣeré amóhùnmáwòrán tá a máa ń wo àwọn eléré Yorùbá wọn àwọn wọn jẹ́ kí Yorùbá ṣẹ́kù bí ọba ṣe bẹ́ẹ̀ ní àṣàwọ̀ ti parun ẹ jẹ́ káwọn ọmọ mi dé nìsín èèbó lẹ́mọ̀ gbọ́ pọ́nrán bàbá wọn sọ̀wọ́n ní gbọ́ inú mi wá dùn láti rírú ẹ̀yìn àmọ́ kí lẹ fẹ́ ṣe fún yín gẹ̀ṣẹ́. kó má bàa parun náà la ṣe wá sí ọ̀dọ̀ yín bàbá wa ẹ mọ̀ kò ní dáa kí májèsín kó tójú òbí rẹ̀ rọ̀ wọn sẹ́rí nígbà tá a ṣe wádìí síwájú àwọn jẹ́ òye wa wípé ìlú Akékaka ó jẹ́ ìlú tó ní àṣà tó ní èdè tó ní ìmọ̀ ó sì jẹ́ kó yé wa wípé àwọn nǹkan ń ṣe sọ Yorùbá bí àwọn òòṣà àkúnlẹ̀ bọ àwọn àdáyébá ọ̀nà bẹ́ẹ̀ lọ Akékaka ẹ̀yin ló gbé wa pé ká wá ṣèwádìí wa síwájú bóyá lè kọ́ ètò ọkọ̀ àbí méjì lórí rẹ̀. sẹ́rí ẹni tó bá sọ fún yín pé irọ́ ni wọ́n ń pa mọ́jàpá ẹni mo sọ pé òun gangan ní ń parọ́ torí kò sí ń tán sọ nípa ọkọ̀ Yánníbo tí ò rí bẹ́ẹ̀ Akékaka ìlú tó tóbi tẹ́lẹ́dùn àdídì fi sọ̀kalẹ̀ síbì kan ni ó wá kó àwọn èèyàn tó jẹ́lẹ́sọ̀ tó rẹwà ó kó wọn síbẹ̀ aláṣà àníṣe alóhun àdáyébá a sì ní gbogbo bá a ṣe ń ṣe gbogbo nǹkan wa létòlétò alẹ́ ìwọ̀ àmọ́ ẹ̀yin ọmọ yìí máa wù mí lórí jọjọ ẹ̀ mọ́ tá a ṣe nísìn ẹ dákun ẹ jẹ́ ní dágbére fàyà mi nulẹ̀ èmi àti yín ọjọ́ rìnrìn débì kan. bá mi kọ ìlú yìí kọ kí tẹ̀gbẹ́lẹ́ bọ̀ wá rí ibi ìdí mo ti gbá gbogbo ilé. mo ti ń bọ̀. tí mo ń sinú. nsọ ọmọ pé èèyàn lálejò ọmọ pàrọ̀ àtàwà lọ́dọ̀ èèyàn. ẹ wo ẹ̀yin ọmọ yìí oògùn tí gbogbo ìlú Akékaka tí wọ́n ń péjọ bọ̀ lọ́dọọdún ńlá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká nígbà tá à ń sọdún oògùn yìí ká nígbà òun lẹ wá ni ẹ mọ̀ wòrò ojú yín ọmọ sẹ́pẹ́pẹ́ o torí bó ṣe wà yìí wọ́n máa wá látẹ̀kọ́ àwọn ọmọ ìlú wa wọ́n máa wá láti ìlú èbó wọ́n máa wá bí láti wá bó oògùn yẹn kan lọ́dún ni àmọ́ àsìkò tẹ́ wá ìkísí àsìkò tá à ń bọ̀ sọ́dọ̀ bó ṣe wà yìí o oògùn kan ṣoṣo kọ́ ló wà o bẹ́ẹ̀ ṣe wò yìí ìkànnú àwọn oògùn ni àwọn tí wọ́n jọ ti kọ̀lé ọ̀run tí wọ́n jọ ti wálé ayé méje ni wọ́n oògùn alára ń bẹ ajá ní jẹ oògùn ajérò èyí wọn ajẹgbẹ oògùn gbẹ́nàgbẹ́nà òjèègì ni mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ méje ni wọ́n wọn mọ̀ bóyá ẹni bó ṣe wà yìí oògùn gidi ni o ká nígbà tá à ń sọdún lẹ́ni ní yóò dùn gan. ẹ ṣeun bàbá àmọ́ inú mi dùn bẹ́ẹ̀ ṣe yànnà náà gbogbo rẹ̀ fún wa yìí ẹ wò ó kódà níbi tá àwa ti wá lẹ́wọ̀n àmọ́ ń lérò wípé oògùn kan ló wà. irọ́ àwa tá a dá mọ̀ la dá mọ̀ pé oògùn wọn yàtọ̀ ọ̀tọ̀ síra wọn méje ni wọn méjèèje ẹ̀kọ́lẹ̀. mo wá ní ìbéèrè gbogbo rẹ̀ pátá mọ́kọ mo wá ní ìbéèrè lọ́wọ́ yìí oògùn ìtẹ̀ bọ̀ nílùú Akékaka kí lẹ fi bọ̀. tó bá jẹ́ tògùn Akékaka o oògùn Akékaka a máa gba obì olójú mẹ́rin ni o kì í ṣe méjì obì àbàtà olójú mẹ́rin ni mo ń gbà a máa gbòrógbó a máa gbépo a sì máa gbomi àmọ́ tá a bá ti wá fún gbogbo eléyìí tán tá a bá ti dàbí tán a wà wá gbin agbónu ìṣẹ́wọ̀n tó ń pè ń jẹ agbónu kì í ṣe ìgbín lásán o agbónu wọn ń pè o a mọ̀ báyìí a fi sórí rẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ báyìí láti fọwọ́ ẹ máa gbàdúrà ọgbọ́n jákòókò a wà fẹ́rù yọ báyìí ńlọ́ba tán ẹ̀yà kí ló túkù tẹ́ béèrè ẹ wò èmi ni ẹ dojú kọ ntẹ bá fẹ́ bẹ̀rẹ̀ ní ẹ mọ̀ sí ẹja tẹ wájú ẹja tẹ. ní béèrè kankan ẹja ẹ kàrí inú mi dùn láti rẹ́yìn ọmọ yìí o inú mi dùn ẹ kàrí àfi kẹ́ ẹ rọ́jú òrùn yìí o àsìkò tá a wà ní o ẹ rọ́jú torí gbogbo bí tí mo fẹ́ mú yín dé ẹ dúró bí tẹ́ dé o ibì kan la dé ṣe ẹ rí ibi tá a dé yìí ilé tẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní ilé Àkànkẹ́ tí ìlú Akékaka ẹ dákun tẹ́ bá kọ́ ìlú Akékaka ẹ kọ́ kó tóbi dáadáa kí gbogbo ayé lè rí ká ṣe Alákànkẹ́ Ajípàtẹ Ìlẹ̀kẹ̀ tí mò ń sọ fún yín ó bí bí ọkùnrin ni ó ní owó kọ́dẹ̀ ó sì gbajúmọ̀ náà lù yìí àmọ́ ní nǹkan bíi 20 ọdún àti méjì sẹ́yìn nǹkan bàmí kan ṣẹlẹ̀ nù lù yìí débi pé eku ọ̀kẹ́ bí eku ẹyẹ ọ̀kẹ́ bí ẹyẹ ọmọ èèyàn fún bí ọmọ ènìyàn àwọn àgbààgbà lu
wọ́n wò pé sáwọn àwọn wà lájúlẹ̀ ìlú ọ̀wà bàjẹ́ wọ́n ní rárá wọ́n wá fowó kan wọ́n fi kéjì wọ́n lọ lé babaláwo ìgbà náà wọ́n sì kéré àwọn baba wa wọ́n ṣiṣẹ́ wọn. Ifá wa sọ fún wọn pé kí wọ́n jẹ́ kó eégún ìjogbo jáde a sì ní eégún kan lu ìjogbo níjẹ́ ẹ̀pà eégún ìjogbo ti ìlú akékaka àìrí wọn ì fojú rí ọkùnrin èrí débi kóbìnrin rí ohun rẹ̀ nìkan lákàn máa gbọ́ ẹni tó bá fojú rí ìjogbo jọ́nà ni ò tún fojú rí yàn mọ́ láyé eégún ìlọ́wọ́ ni kó jáde lọ́dún náà pé kí lù ọ́ lè kópa ẹ̀rọ sílùú o nígbà tá a sì mú jáde ó sì rí bá ṣe wí lóòótọ́ àmọ́ ohun tó wá bí tàn tí mo fẹ́ sọ fún yín gangan ṣẹ́ẹ̀rọ obìnrin Àkànkẹ́ Ajípàtẹ́lẹ̀kẹ̀ tí mo sọ fún yín ó ní owó ó sì ní owó kódà ó gbajúmọ̀ kì í ṣe nílùú wa yìí nìkan àmọ́ obìnrin bí ọkùnrin ni mo rò pé òun ló wá gùn lọ́dún náà pé a òun ó ṣe wá wà jogbo tí wọ́n ní wọ́n fi fojú rí òun fẹ́ fojú rí jogbo ní ti máa ń sọ tipẹ́ tí wọ́n ti máa ń bá sọ pé má gbìyànjú rẹ o eégún tọkùnrin ò lè rí ni wo obìnrin ni wọ́n fẹ́ rí lọ́ba yarí lọ́dún tí mo ní wọ́n ní kí jogbo jáde ilé rẹ̀ lọ́ba wa dúró àmọ́ nígbà tí jogbo ń bọ̀ mo rò pé nígbà tí ó dé ọ̀kan ibì kan láàrin ìyẹn bí ọ̀sẹ̀ sọ fún wa nínú tán lọ́ba dúró sí ọ wá wo Àkànkẹ́ báyìí Àkànkẹ́ o lónìí tó rí mi ò fojú rẹ̀ rí èèyàn mọ́ ìṣẹ̀lẹ̀ Àkànkẹ́ sì wọlé lóye nígbà tó rí jogbo ó rí lóye. wọ́n gbé sẹ́pẹ̀ ni gbogbo ní ọ̀dà ó sì wọlé fíìm lójijì láti ọdún náà nílé ìtiwà bó ṣe wáyé kò sẹ́ni tó lè débẹ̀ ìkòkò agbára rẹ̀ bó ṣe fi kòkò ń yìn lẹ̀ gẹ́gẹ́ inú ibi tó ti ń wù ú. ó wọlé bẹ́ẹ̀ látọdún náà kẹsẹ̀ ń tọ́ tó lé ìwọ o tó bá yá yóò ro bẹ́ẹ̀ ṣé wò ní bẹ́ẹ̀ bá padà wá bí oṣù mẹ́ta ẹ̀ẹ́rì tí koríko ó kùn tí ọba tó oṣù mẹ́fà ẹ̀ẹ́rì tí wọ́n rò kò sẹ́ni tí ń ro àmọ́ bí wọ́n ti ń ro ẹ̀ kàn ní pé gbogbo ìtẹ́rì ẹ̀lẹ́bomi bẹ́ẹ̀ yóò bá dáàrọ̀ la ẹ̀lẹ́mọ́ bá mọ́ kò sẹ́ni fọwọ́ kan o ẹ̀kọ́ lẹ̀ Àkànkẹ́ Ajípàtẹ́lẹ̀kẹ̀ ó ti yẹ yín tí ìlú Akékaka ẹ ṣe kókó inú mi dùn o sẹ́ni èmi gan ọ̀dọ̀ mi gan ló yẹ gbà ẹja lọ. bá a ti wáyé máa rí gangan láàrí afẹnufẹ́ náà ṣojú rẹ̀ lábùkù ní ẹni àwí fún ètò màrìjì ọgbọ́n Akèrègbè ní ọ̀sàbí tó fọkùn sí láàárọ̀ bá a ti wáyé. bó ti ń ṣe mí kò sẹ́ni tó mọ̀ ọ̀rọ̀ ìfẹ́ o bí àdánwò ní òyìnbó afárá ló fi sáyé mi ìfẹ́ tí ó lábàwọ́n òun ló ní sí mi ìfẹ́ mi sí ẹ kò ló ń kà rárá ó dúró ṣinṣin títí dọjọ́ alẹ́. ẹyẹlé onílé jẹ kó bónílé mu ẹyẹlé ó dìgbà ìṣòro kó wá yọrí. ìfẹ́ wa ti dìfẹ́ ìfẹ́ wa ti dìfẹ́ ó dìfẹ́ lẹ́lẹ́. èmi mo mọ mórí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. ìwọ ló fọyà ọ̀sáyé mi tolùbánújẹ́ ayé mi kúrò. òwònú ayé mi wá ó fọyọ̀ sí jẹ́ ká jọ wà títí. òkùnkùn ṣú ó tàn mọ́lẹ̀ sí níbi tí ó sọnà. èmi ló dé ó mọ̀ yọ ṣé wọ́n lé ọ lódò ni wọ́n tẹ́ bá ọ̀dẹ ẹja ọ wálé. wọn kò lè lódò. kí ni tó wá ṣẹlẹ̀. ojú rere nǹkan lójì. ìdè lójú wọ̀ mọ̀rí kí ni lójú rẹ̀ ní. àti ìró arẹwà ẹyẹ lásán mo gbọ́ mo rọ́ọ̀kì lónìí. wá ṣe sùúrù ṣe sùúrù àfiwé tó jojú gbèsè yóò wà fẹ́ pọ̀ jù ẹ dáná fún mi kí n ríran tán máa tún pàdé ríran kí ni nǹkan náà. ọ̀dà ibi mo ti ń wẹ̀ lódò mo bá ródò dé kan nínú alábàlúgbò ọ̀run àmọ́ bómi wọ̀ ni ó ṣe wẹ̀ lọ bá ọ̀rẹ́ mi kò yé mi
mo gbọ́ tó dò mo gbọ́ talaba mi àmọ́ sórí òdòdó tó wá mẹ́nu báyìí ní òye mi bí ọ̀rọ̀ òdòdó àtòdó ṣe wá papọ̀ ní òye mi. mo ráre wá obìnrin kan. ọ̀sẹ̀ tán lọ́sọ̀ fún pàfún mi kí náà mo rí ìran kedere báyìí lọ́nà ń bọ̀ wá rí dákun kí ló kọ rẹ̀. ẹ̀yin Arọ́lákẹ́ ń lọ pè é. Arọ́lákẹ́ sọ bá a sọ̀rọ̀ èmi rẹ̀ ní sọ sọ bá a ní gbólóhùn. ìgbà sọ̀rọ̀. kí ni ebi tí rẹ̀ níbi tó bọ̀ lákàtà. ọ̀rẹ́ wa ọ̀jọ̀gbọ́n wa alákọ̀wé èyí tí mo mọ̀ náà ní ń jẹ́ kẹrì. wọ́n ní tílẹ̀ bá wọ́n ní tálẹ̀ bá ṣú àfọmọ ayò fáyò ni èyí ló dífá fún yín pé àfọwọ́mọtí kan kì í kú sóde kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọ̀dẹ̀lẹ̀ n ó délé mi. ọ̀rẹ́ wa èmi ò mú kọ́ọ̀pù kan sí kí n tó lọlé. ìyá Arọ́lákẹ́ ẹ bá pé kọ́ gbẹ́mu wá ń mú kọ́ọ̀pù kan sí kí n tó lọlé. bá ń gbẹ́mu. Rọ́lákẹ́ ṣé bó gbọ́ fún wọn ní kọ́ọ̀pù kan sí. ẹ ṣeun mo dúpẹ́ o. tí mo fi wá rọwọ́ ìwọ lọ fàyà ọ̀sáyé mi. wo bí tí ò ní wá lọ bá wa di àjọngọlọ ilẹ̀ sátìsú àwa sì ń relé kì í sáà ṣe ibi tí ó sùn sínú. àjọngọlọ àsìkò tí tọwọ́ mọ lọlé àti ń palẹ̀ mú. lálàjọ kan. òkùnkùn ṣú ó tàn mọ́lẹ̀ sí. níbi tí ó sọ̀rọ̀ ó lànà sí. mo sọ ìkàlẹ̀ bẹ́sẹ̀ fún mi ṣẹ́gbàdájọ́ ń kọ́ mi sẹ́ẹ̀rì jẹ́ gbàjọ́ ni lọ́wọ́ ayé ẹni wà bàbá ni kò ṣe kankan kò ṣe kankan. àjọ ọ̀rọ̀ ẹgbẹ́ tó sọ yóò kọ́ mi ó kọ́ mi. ṣé bá kájọ kan ó yẹ kẹ́ kó tó tó lọ. ẹyọ ọmọ ẹ palẹ̀ mọ́ ẹ palẹ̀ mọ́ ẹ palẹ̀ mọ́. ó kọjá òye wọn. látòde ọ̀run láti kọ́ wá pọ̀. ọ̀rẹ́ wa mo ní ògbójú àwọn ọmọbìnrin yìí kò sọ́nà bẹ́ẹ̀ kí ni jẹ́ jẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ àbẹ gbogbo ìyá máa bọ̀ sọ̀rọ̀ ọmọ lágídí kí ni tí mo sì ọ gan-an kí ni mo sì ọ. Fáyẹmí kí ni. aṣọ sọ̀rọ̀ tó gbé lẹ́sẹ̀ ní sọ̀ka ni. ọ̀rẹ́ mi kọ́ lọ jẹ́ ni ṣé kí n máa fẹ́ kọ́ tán fún ọ lọ́fẹ́ ni. mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń dọ̀rẹ́ rẹ ni nígbà mo wọ̀lú ìwà. ẹyin o sórí nígbà tó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn ó ní ọjà wù ẹ mọ́ mọ́ ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rẹ́ àìmọye ọ̀rẹ́ tó ti wà tipẹ́ tó sì ń dara wọn lọ́jọ́ iwájú àwọn kan sì ń pùpì àpá wọn ó sì dara wọn inú òṣèṣì bí igbá mọ́mọ́ tí mò ń sọ. Rọ́lákẹ́ ló wá fẹ́ mọ̀ ọ́ sọ lójú Rọ́lákẹ́. Rọ́lákẹ́ mo ní ọmọ débẹ̀ ọ̀hún ní fún ọ. kí ló dé. Rọ́lákẹ́ tó ń wò yìí gbẹngbẹlẹ kú dàbí òwú lókè rẹ̀ eléèmọ̀ kejì sọmọ yìí àwọn èèyàn tí wọ́n ti bẹ́ sí tó jẹ́ pé wọ́n padà jẹ̀ka ni ìfẹ́ ọ̀jẹ̀ka ni mọ́mọ́ tí mò ń sọ Àkànjí ọ̀rẹ́ mi ti ṣe rí ó tẹ́bọ̀ ni Àkànjí tá a ti máa ń pè ní igi àdúgbò olóṣà mọ̀lẹ́tẹ̀ akérèkọ́rò abìjà ọmọ abàmì ọmọ èèyàn ni tó yẹ pé ọ̀nà wọn ò ní rí mọ́ èèyàn kan mọ́ sọ pé èèyàn lélẹ́yìí kò dúdú kò pupa kò kúrú kò sì ga ó fi rán mú báyìí ní ìsìnfẹ́ǹsì ètè òòsà òkè tó wá fún lẹ́bùn rán mú ó lè rán mú lẹ́nu rẹ̀ ní oṣù yìí kódò oṣù tí ń bọ̀ báyìí kó tún ti pòórá wọn lẹ́nu. èyí òun ní ẹ̀bùn tó ń tẹ ẹ̀bùn rẹ̀ nǹkan ọwọ́ tuurutu àfi bí ẹni pé òòsà òkè ti dẹ̀yìn lẹ́yìn rẹ̀. ìdè wọn kò fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ọ èmi mo rán ọ̀rẹ́ mi Fáyẹmí sí ọ pé mo fẹ́ rí ọ nítorí mo fẹ́ bọ́ ọ sọ àwọn ọ̀rọ̀ kan inú mi sì dùn pé o jẹ́ mi ní òwò ní tí mo fẹ́ bọ́ ọ sọ ni pé mo fẹ́ jẹ́ kí mi àti ẹ kájọ mọ́ ṣe wọléwọ̀de nítorí pé ní inú gbogbo obìnrin tí ń bẹ lábàáyé ọ̀rẹ́ wà á pọ̀ ọ̀dà lọ́mọbìnrin inú mi ó sì wà á dùn gan-an tó o bá jẹ́ mi ní òwò nítorí pé lè wa ọkọ ní pọn mi. ṣé lóòótọ́ nílé yín ọkọ yín ní pọn mi. bẹ́ẹ̀ ni. ó dáa mo ti gbọ́ ṣé mo lè bí ọ́n béèrè. ìfẹ́ mi mo ń jí ọ mọ bí mi. àfẹ́sọ́nà rẹ àbẹ̀bí ọmọ yìí olóbì kí ló ṣèwọ rẹ̀. ọmọ yìí olóbì
sọ̀rọ̀ ọmọ yìí olóbìnrin mi ò fẹ́ mọ sọ̀rọ̀ rẹ̀ ń ta nítorí kì í ṣe téèyàn lè fi mọ mú yan gan ta bó sì wà ìmọ̀ ọ̀rùn obì mo sì máa ń sọ fún gbogbo ìgbà máa wẹ̀ kọ́ ọmọ ta sánsán gidi àmọ́ kò ní í gbọ́. níyẹn àbẹ̀bí náà. kọ́ ọmọ obìnrin máa lòdì òdòró kódà ọkẹ́ bra síbẹ̀. nígbà òṣù èmi lèmi àti ẹ̀ já o mo ti bá jà n fẹ́ mọ́. bọ́rọ̀ wo àbẹ̀bí ò bá wọ̀ bílẹ̀ omi ọmọ ìyá lápẹ́ kí ló tún ṣèwọ rẹ̀. iyún kìí ṣe pé mo fi gbogbo ara fẹ́ràn rẹ̀ òun ní tira rẹ̀ mọ́ mi lọ́rùn òun ní tira rẹ̀ mọ́ mi lọ́rùn ní ṣe wáṣe àmọ́ torí kọ́mọ̀ bàdà bíi pé mo jẹ́ èèyàn burúkú ó ní mo sì bá tẹ́lẹ̀ kan kó lè fi mí lọ́rùn lẹ̀. ló bá tẹ́lẹ̀ nǹkan ó bá bílẹ̀ omi lẹ̀ nǹkan bílẹ̀ omi ò kù jẹ̀bi sẹ́yìn ààrẹ ọmọkùnrin bíi tiẹ̀ yìí lálóhùn òrọ́kùnrin sílẹ̀ ẹ̀kẹ́ rẹ̀ bọ́dọ̀ abẹni tó gbá ní ìgbà tí la fẹ́ san ni àbí tá a sọ tó wọ̀ tí ó dúró dáadáa lọ́rùn rẹ̀. irọ́ mọ́ ti bí aṣọ bànújẹ́ aṣọ ọlá lọ́wọ́ ọmọ ọlá ni. tá a pè ọ sọ̀rọ̀ yọrí ń bẹ́tọ́ so wá rí wọ níjọ́ kíjọ́ bá tún kọjá lábà yìí sórí mi ṣe dúró ń bi látàárọ̀ ìyìn fi taratara gbọ́rọ̀ rẹ̀ sẹ́ni ń sè mí ni. dákun má bínú o kí ni tó fún ọ lọ́rùn tó fi lè mí dáadáa kí ló sóòkì ẹ̀mí rẹ. òórùn ẹ̀yìn méjì náà ló sóòkì yín lọ́rùn yóò sóòkì yín pa náà ni sórí bí bá tún wá kọjá lábà yìí bó bá tún dá ń dúró ọ̀rọ̀ ó gbé ọjọ́ náà níwọ̀ ẹlẹ́rìí ibú ẹ̀dá lẹ́yìn méjèèjì o. ológun àwa méjèèjì tẹ́ ń kó papọ̀ yóò yé mi o èmi ọ̀dẹ́nu fẹ́ kọ́ o. ìjọba yẹpọ̀ ni. èèpà. ṣé wọ́n kọ́ ló pè mí fún láàárọ̀ yìí. ẹ̀yìn ń kọ́ pẹ̀lẹ́ òkú tágàn. n ti mú ọ lábàá yìí ní olórí ibú méjì. ọkàn kẹni ẹlẹ́ni rònú ọkàn kẹni ọmọ tó yẹ pé wọ́n sunkún bí o. Fáyẹmí. wọ́n sunkún bí. Fáyẹmí. jáde ní ká tó bára wa wí. mo sọ fún ọ̀gbọ́n náà gbọ́ ni. ó ló bá sọ̀rọ̀. ṣe ń wà kọ́ ọ̀bọ̀ lọ́pọlọ ni ní tó fẹ́ ṣe fún ọ náà ló ti padà ṣe fún ọ yìí ká má sunkún bí má sunkún bí ayé mi ta. ọ̀dọ̀ Gani ọmọ Ọ̀yọ́ lọ sí àbú ẹnu tó bá jáde tó bá rí ọ ńkọ́ bàbá ìdìdì rìn jágbá ń gbódé ní. ṣé báyé mi ṣe ta tó nù ni. ayé rẹ ta sẹ́ ọmọ ló jẹ́ kí n mọ̀. èyí tó wá sọ yìí ohun mìíràn tí ọ̀rọ̀ Àjàní òun tiẹ̀ ọmọ bọ̀rọ̀ kì í ní ìlú ni ó lápọ̀nlé la àwọn èèyàn tó wá máa ń pọ́n àlétò ọmọ olówó ni ta ni ó fẹ́ bọ́ ọmọ olówó sọ̀rẹ̀ tó bá wá gbójúlé bàbá rẹ̀ ọjọ́nú ayé nu àwọn yàtọ̀ sólówó tí wọ́n sọ pé bàbá wa gbójúlé wọn ọ̀tẹ̀ tán mọ́ sọ fún ọ ibi tán tún wá lọ́ládé tá a bá ti rí tí ń bọ̀ látọ̀ kan báyìí láti máa ń gbé fún sàdánkátà rẹ̀ tó rónú ó bù sí alápò tó bá ti á bù sí alápò tá a bá délé á bù sí àwọn náà lẹ́nu yóò tún kán áyà bó ṣe ní láárí tó ń kọ́ kí ni burúkú yìí ó bójú rẹ̀ jẹ́. dákun ẹ̀kọ́ la wá rà mọ́jọ mẹ́rin òde gbà nítorí bá bá lọ ọjà nìyẹn máa ń rà ó bí a ṣe pápá bí àwọn bàbá sọ̀rọ̀. ẹ̀yin Àbẹ̀ó wa ìjọ ló pè é. yóò dáa fún Àbẹ̀ó mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ ni. kí ló dé béèrè báwa ń kápá mi ń fún ọ. yóò dáa fún ọ Àbẹ̀ó sórí etí mi ti kún gbòòrò lórí ọ̀rọ̀ àbúrò rẹ yìí etí mi ti kún wọ́n ní nínú gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátá òun nìkan ni ò tí ì mọ́kọ wálé nu wọn wá wò pé kí n sọrí ńlá bàǹtàbàǹtà kan fún un kí n fẹ́ ilé kí n sọdáyà mi. orí ńlá ni o ọmọ kí tí wọ́n bá ti mú òun kó nù lé gbogbo bùkátà rẹ̀ ti kó lọ́rùn lẹ́nu ìwọ ọlọ́mọ gbé bùkátà rẹ̀ ọmọ fowó sí i lọ ẹ̀gbọ́n rẹ̀ ní ọmọ gbà sọ́wọ́ wọ́n sì mọ pọ̀ sóun ńlá yóò mọ délé ròyìn fẹ́ gbọ́n tiẹ̀ náà. owó ń bẹ ọ̀rẹ́ mi. wọ́n ń gbádùn àwọn olówó. ó fẹ́ fi mí ṣaya kó lè pé mẹ́ta. kí ti yan bàbá àta náà ni. tí yóò ta náà ni. ó gbé mi rí. ẹ̀gbọ́n mi ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ tẹ́ ẹ pè mí sí. àwọn bójú wọ lọ̀rọ̀ náà kàn. Fáyẹmí àtẹnu sáà máa mú. nípa Àjọgbẹ̀rú sórí pé o gọ̀ ọpọlọ rẹ̀ sì bàjẹ́ pẹ̀lú ìdí tó fi rí ọ̀rọ̀ gidi rò àti sọ jáde lẹ́nu àfi kọ́tọ̀kọ̀tàn àtẹ̀tẹ̀tẹ̀tẹ̀ bí ẹni tí ò mọ̀ mú pẹ́ bí ò bá sọ pé owó òwò bá máa gọ̀ sẹ́rù wọ̀nyí yẹ kó jẹ́ lára àwọn èèyàn tó máa pè lọ́lọ́lá nù ilẹ̀ yìí kò wọ́ sọrí kó yẹ rí dàrú dàpọ̀ ní bí ẹni olórí ibú dànù mẹ́ni òfò ní ìwọ
kí ló wá ha yín lẹ́nu. ẹ jẹ́ àpọ́nra wa lé. nǹkan wọn lé náà ni. lọ́wọ́ à ń yọ ọ́ sí i láàbí ẹni pé pajápajá mú ọ lọ́pọlọ. ìsọ̀rọ̀ ni gbèsè ìbú wọn. àìgbékunlé mú náà ní súté òkè. wàhálà tẹ̀yìn nù. wàhálà tẹ̀yìn ni ẹ sáà máa dààmú ṣé wàá rọ̀ bóyá ẹmu ló ń mú bí látàárọ̀. kí wàá mọ wá mu. ìtọ́ ẹnu rẹ̀ ló ń gbé mu ìtọ́ rẹ̀ kó má bàa kú un ṣe sọ fún ọ. torí báwo ni ìwòwà rẹ kò tó kí n sọ fún ọ kó o délé kó lọ kú ni. má jẹ́ ń tàn án bóyá ojú rí òríire mọ́ ni o ìwọ ni kò lajú rẹ kọ́ ọmọ tí mò ń dẹ́ ẹnu. ojú rẹ ni ò ní ríre bójú mi ò bá ríre yìí bá ní kó o lọlé kó o lọ kú kọ́kọ́ sọ pé Fáyẹmí kú o wọ́n ń gbére lé o inú mi ò bá dùn. kúkú ń dùnkú ṣe wé gẹrugẹru. o tún débí. mọ́mọ́ dànù ẹni òfò mọ́mọ́ dànù eléri ibú ẹni fẹ́fẹ́ yàwó mẹ́ta lélẹ́yìí tó ń dànù ẹsẹ̀ rẹ̀ ò múlẹ̀ eléri ibú ẹ̀gbọ́n mi. àwa lára ká eléri ibú ni ìyún náà ó tún fi iná gbé ọ jẹ́ ń bọ́ síbi ọ̀rọ̀ Abíọ́sẹ̀ fún ọ. irọ́ kó ọtọ́ bọ́ síbi Abíọ́sẹ̀ já lọ sí fàájì. kí ló dé sọ̀rọ̀ Abíọ́sẹ̀. àpò mọ́ sọ̀rọ̀ Abíọ́sẹ̀ n bí Fáyẹmí lọ pera rẹ̀ ìgbà ó ló bẹ̀rẹ̀ sí ń tẹnu bọ̀rọ̀ lọ́ọ̀kì. sórí Ifá ló jẹ́ ká yọ Yẹmí nígbà Yẹmí mo ti ń yà káàkiri mímọ̀ ń yà lọ bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni tó bá tẹ̀lé ń sọ̀tọ̀ Abíọ́sẹ̀ tán ọmọkùnrin tó dúdú tó níkùn jẹ́ ni wọ́n á bọ́ bí ọ̀rọ̀ Wàsíù olórin lòun ó gbajúgbajà èyí ni máa ń pariwo ẹ wo ọmọkùnrin ló wọn dẹnu fẹ́ kọ yóò sì gbà fún ọjọ́ lòun ó sì gbà pátánì rẹ̀ alọ́lárí àrà bọ̀ a sì ń wò báyìí àti rí dọ́là. ìyún Wàsíù kan náà ṣídẹ̀ tí wọ́n á gbé ọ débi ọ̀rọ̀ táyé táyé jẹ́ ń gbé ọ débi ọ̀rọ̀ jàre mẹ́mú mo ti gbọ́ ohun tó sọ. táyé wá bí ó ń pariwo yẹn pẹ̀lẹ́ kéku àṣù ọ̀dà mo ti gbọ́. ẹ ǹlẹ́ o. wọn bí adágbére fún yín bẹ́ẹ̀ bá ti yó kẹ́ ẹ lọ́sùn kẹ́ mọ́ lọ jà kẹ́ mọ́ bá lù ú. ọmọ fà rẹ ni ọgbọ́n pọ̀ mọ́ fà rẹ ni. mo bá wí ilé lọ́mọ fà mí o. òun lọ́mọ fà rẹ. wọ́n dọ̀ ọmọ pọ̀ má sí o. ọmọ ọ̀rọ̀ ọmọ mú o. arọ́ lákẹ́rẹ́ o bó o ní àlàáfíà lọ wà sáájé ń wá pẹ̀lẹ́sẹ̀ mú ń tà. bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. ọmọ ta pẹ̀lẹ́. ọ̀rẹ́ yín kọ ó tọ́jọ́ mẹ́ta tá a ti rí wọn ní àbá wa ṣé kò sí. Àfọlábí. bẹ́ẹ̀ ni. ojoojúmọ́ ń ṣoògùn rẹ̀ arógùn rẹ̀ ò lé ọ̀rẹ́ díẹ̀. ẹnikẹ́ni ò bù mí gbọ́. àṣàfihàn náà kò sí bá ti mọ sọ́ọ̀kì ọ̀rẹ́ díẹ̀ ilé lọ wà. ẹ̀rí ń sọ. ó dáa bó bá dìrọ̀lẹ́ ọ̀la yín bá wọn gbàgbó wa. kò sí ọ̀sán arábájá á yọjú sí yín ẹ mọ̀ sí jẹ́jẹ́ o á mọ̀ ríra. ó dáa. ó dáa. ìlọmọ mi lọ ẹ fàdúrà sí mi o. Arọ́lákẹ́ ó sùn kí ló dé tó ń sunkún. bíyà mi orí ni kò kú mi. Arọ́lákẹ́ ọkọ mi àtòórọ̀ báyìí ni mo ti ń ṣàkíyèsí pípé inú ẹ ò dùn kí ni nǹkan tó ṣẹlẹ̀ sọ fún mi ó sànúkè mí lẹ́yìn ọ̀run. ìyá mi ọkọ mi irú mi ló wò tẹ́ rí àfìgbà tó dókè mẹ́sì ìyá mi tó fi wé gbọ́. ẹ gbàgbé wa fún mi wọn pé mò ń ṣàárẹ̀ mò ń ṣarán ọwọ́ àtò bòjò ọ lè dúró kójò dá o torí bòjò ọfẹ́ wá sọ fún mi pé èèyàn gidi ni ọ kò sí sẹ́ńlé tó ọ lè ṣe àgbo ló ń gbé wálé ọkùnrin ní kíni kí n gbàgbọ́ lọ́rọ̀ rẹ tán kó o fi sọ̀rọ̀ sí mi lẹ́yìn ọ̀la àbúrò pé wọn ò gbọ́ wọn gbọ́ bó ti ń bó nílé tó ń bá lejò tẹnu rẹ ò gbébì kan wọn ò fàgbò rẹ gbàgbò rẹ kó o pọ̀ sókè rajà pàṣẹ fún jà lọ bóyá kó o dúró sínú odò kọjú o pọ̀ dáadáa kó o gbà sórí ìyá rẹ lọ ọ níṣẹ́ gidi tó o fẹ́ ṣe ọ̀n wọ́kùnrin wálé lọ gbàgbò wa sọkùn rẹ gangan ságbo lọ gbé wá fún àgbo ló gbé wá ó dá wọn ò fàgbò kọ́ ọgbà bí o ti wá lọ
mo ní kó lọ kó pẹ̀sẹ̀ fún jà lọ kí ni sí ọ gan. Akọ̀wé agbó. Ní kíni? Ní kíni? Níwọ̀n kan bí o tó fi ń gbọ̀gún yìí. Ń ranù. Àrọ̀lákẹ́, ṣe sùúrù o. Bájá ò bá rí, kò ń déédé gbó o. Bí gọ̀ǹgọ̀ ò bá dẹ̀ lùlù lálùjù, àwọ̀ rẹ̀ ò lè yá. Èmi ìbá ní kó o padà lọ sọ́dọ̀ ọmọkùnrin ọ̀hún, kó wá béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tí ajá ọdẹ kò kì í fi ń jẹran tó bá pa, tó jẹ́ wípé àfi tó bá gbé déwájú olówó rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ìrírí làgbà. Ìrírí làgbà. Torí bó ti ń ṣe mí, kò sẹ́ni tó mọ̀. Àrọ̀lákẹ́ níwọ̀ náà mo dán ọ ọ sì yege. Ní gbogbo àdúrà tí mo sọ sí ọ ọdún pékin ìwọ tó lè yẹ̀yẹ́ ọlọ́lá ẹlẹ tó lè yẹ̀yẹ́ ọlọ́lá tòun tọ́lá rẹ̀ tó lè gbajúmọ̀ jẹ́ tòun ti yí rẹ̀ kí wá ń tèmi tó lè sọ̀rọ̀ sí kí mo rọ̀pọ̀ gbéná wojú mi ọ yà mí lẹ́nu o. Àfọlábí sórí ẹni òkúkú gbọ́ tẹnu ẹ̀gà lálẹ́ gà ń pa àtò. Ìdùnnú kì í ṣe kéèyàn ní gbogbo nǹkan tán láyé, bí kò ṣe ìwọ̀nba tó wà lọ́wọ́ èèyàn kéèyàn jẹ́ pẹ̀lú ìgbádùn níwọ̀nba. Àrọ̀lákẹ́ ìyá mi. Àrọ̀lákẹ́ ìyá mi. Àrọ̀lákẹ́ ìyá mi. Ẹ̀mélòó mo pè ọ́? Ẹ̀mẹ́ta. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ó fún mi níbi. Látìgbà tí mo dẹ̀ ti bí ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀, ẹ ò dà mí láàmú, ẹ wá aago aláago ṣiṣẹ́. Gbogbo nǹkan tí mò ń fún yín òun ló ń tẹ́ yín lọ́rùn. Títí tẹ̀gbọ́n rẹ̀ fi rí ilé ọkọ, ìwọ náà mọ̀ pé kò ń rìnrìn pálapàla. Kódà gan-an ọkọ rẹ̀ bá nílé, èyí tó túmọ̀ sí pé ó bá bàálé lára rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kó rí fún wọn náà. Àrọ̀lákẹ́, wọn ọwọ́ mi ò tó, má fi gọ̀gọ̀ fà á. Nítorí pé mo fẹ́ kó bá bàálé lára àtìẹ̀ náà. Wá gbọ́ o, èèwọ̀ kan wà nídìílé bàbá rẹ̀. Ọkùnrin tó bá ti gbà bàálé lára rẹ̀, òun ló gbọ́dọ̀ fẹ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, ó léwu o. Àrọ̀lákẹ́, ṣé o wà pẹ̀lú mi? Bẹ́ẹ̀ ni ìyá mi. Ewu ńlá ni o. Ọ̀sẹ̀ sì wá yé mi báyìí àmọ́ síbẹ̀síbẹ̀ Àrọ̀lákẹ́ bọ́kàn bá kọnu fẹ́ sí o dípò kó bú wọn kó mọ̀ dá wọn lóhùn. Ó dáa, mo ti gbọ́. Àmọ́ púpọ̀ nínú àwọn ọkùnrin tó wà lábá wa yìí ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ wọn o. Orí yìí ń sọ àmọ́ Àrọ̀lákẹ́ jẹ́ ọmọ níwọ̀n. Mo ti gbọ́, ẹ ṣeun. Ìyá mi rẹ̀ ń kọ́. Ìyá mi ń bẹ ní sọ kódà wọ́n ti máa retí mi, wọn ò ní pẹ́ máa lọ. Ọ̀dà ìmọ̀ rí ọ. Mo ti ń lọ. Àrọ̀lákẹ́. Bó ti ń ṣe mí, kò sẹ́ni tó mọ̀ ọ̀rọ̀ ìfẹ́ o. You're beautiful.
Kí ni ìtumọ̀ rẹ̀? Ọ̀rẹ́ wa lóbìnrin pọ̀. Ìfẹ́ tí ó lábà wọn, òun ló ní sí mi. Ìfẹ́ mi sí ẹ kò ló ń kà rárá. Ó dúró ṣinṣin títí dọjọ́ alẹ́. Ẹyẹlé onílé jẹ kọ́bọ́ nílé mú. Ẹyẹlé ó dìgbà ìṣòro kó wá yọrí. Ìfẹ́ wa ti dìfẹ́, ìfẹ́ wa ti dìfẹ́. Ó dìfẹ́ lẹ́lẹ́. Kò sóhun ìyá kan tí ó yà wá. Kò sẹ́ni lè gbà kọ́bọ́ lọ́wọ́ mú. Jẹ kọ́bọ́ nílé mú. Kò sẹ́ni lè gbà kàtà lọ́wọ́ kìtì kó wá yọrí. Ìfẹ́ wa ti dìfẹ́. Ó dìfẹ́ lẹ́lẹ́. Kò sóhun ìyá kan tí ó yà wá. Èmi mo rí lọ́bẹ̀ tí mo fi wá lọ́wọ́. Ìwọ ló fàyà sáyé mi. A kú ọdún o. A sì tún kú ìyèdún. Ìwòyí ọdún tó ń bọ̀ ojú wa pé ẹsẹ̀ wọ́n pèlè. Ẹ wò ó. Àsìkò tá a bẹ̀rẹ̀ sí ní jó la wà yìí o. Bàbá mi ti ń bọ̀ o. Ẹni tó bá jójú inú yín mo lẹ́bùn fún. Ẹ máa pé ló lè fẹ́gún ṣeré o, ló lè fẹ́gún ṣeré. Afọ́mábí lọ jẹ, afọ́mábí lọ jẹ, ló lè fẹ́gún ṣeré. Ló lè fẹ́gún ṣeré o, ló lè fẹ́gún ṣeré. Afọ́mábí lọ jẹ, afọ́mábí lọ jẹ, ló lè fẹ́gún ṣeré. Ló lè fẹ́gún ṣeré. Ẹ ṣeun. Bàbá mi dé. Bàbá mi ẹ ṣe wẹ kú ọdún. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Orí mi rìn. Àṣẹ. Àṣẹ àṣẹ àṣẹ. Àṣẹ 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 àṣẹ. Ẹ̀yin bàbá. Jọ́ngọ́lọ̀. Ẹ má gbowó lé lọ fara ọ̀run o. Tẹ bá gbowó lé lọ fara ọ̀run. Kí là á jẹ lálẹ́? Jọ́ngọ́lọ̀. Ṣèṣe dójú tì lélẹ̀ lónìí tí mò ń sọdún bàbá mi tínú mi dùn wò tó dálẹ̀ ọ̀dọ̀ lọ jókòó ń yẹ mẹ́lẹ̀ jẹ́ fún bàbá mi lówó. Kí là rẹ̀ jókòó? Lọ jókòó. Ọ̀dà mo gbọ́. Ẹ dákun ọ̀yà múso múso múso. Múso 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 múso. A máa ń kọrin kan. Ẹ máa ní àwa ń ṣọdún ayọ̀. Ẹni mi wúròdù àwa ń ṣọdún ayọ̀ o. Ẹni mi wúròdù ọ̀rọ̀ bàánú jẹ́ kò ní kàn wá o. Ọ̀rọ̀ bàánú jẹ́ kò ní kàn wá o. Àwa ń ṣọdún ayọ̀. Ẹni mi wúròdù àwa ń ṣọdún ayọ̀ o. Àwa ń ṣọdún ayọ̀ o. Ọ̀rọ̀ bàánú. Bàbá mi ló tó. Múso. Ramani arúgbó ẹ̀bọ̀ dà
Àjàngó lódùgbẹ́dùgbẹ́ arúgbó ẹ̀bọ̀dà Àjàngó lódùgbẹ́ arúgbó ẹ̀bọ̀dà náà o Àjàngó arúgbó ẹ̀bọ̀dà náà o. Bí ikú náà kò fò wá o Àjàngó arúgbó ẹ̀bọ̀dà owó ńlá kó lè wá àṣẹbọ Àjàngó. ọmọ kékeré wọn ìwà ìbàjẹ́ mo ní lọ́jọ́ sí. tí ìdẹ̀sọ̀dí tó fi mí bẹ́ẹ̀ fún yín pé ní bá jábàálẹ̀ ebi mo gbọ́dọ̀ fẹ́ mi bẹ́ẹ̀ kọ ewu ni. ìfẹ́ o Arọ́lákẹ́ kò séwu ló kó àfi gìrì àparò kò séwu níbi kankan bí mo ti dún ọ̀dá ládéhùn pé yín padà wá fi ọ ni wò ó sórí ní kété bí n bá ilé ìgboro kò ní pẹ́ tí n fi padà wá mú ọ lábúlé wọ́n sì fi ọ ń sanwó orí rẹ. sí lóòótọ́. sọ wàá gbà ń gbọ́ ni Arọ́lákẹ́ òpin ẹ̀ bá ṣe pé mi àti Ọláyẹmí à lọ sí gbòòrò tààrà ni ìbá mọ̀ dání kọ̀wé mi náà kí n fi ọ́lẹ̀ sábúlé yìí ìwọ tó jẹ́ wípé ìwọ lẹ́yìn jù mí tọ́ bínú funfun bí igbẹ́ ẹmu tọrọ ẹnu rẹ tutù gbu àfi bí omi àfòwúrọ̀ kan ní ìwà fílẹ̀ mo ti lè rí fún ọ yín padà wá mú ọ. Tálákọ̀wé ṣé ṣàdéhùn fún mi kẹ́ ẹ padà bú. ọ̀dà bí ìgbà yẹn lè padà wá mú ọ kí n mọ̀ là bí ìgbà yẹn lè padà wá mú ọ kọ́mọ yẹmi àpé bí ìgbà yẹn padà wá mú ọ kí n kó ọ̀rọ̀ jọ láàárọ̀ kí gbogbo rẹ̀ ó dàrú lálẹ́. ẹ ti ṣàdéhùn fún mi ìdúró lórí àdéhùn yìí pé padà á mú mi alákọ̀wé. bẹ́ẹ̀ ni ìyẹn funfun bíi gbẹ́ mú èyí fún tó wò mí Arọ́lákẹ́. nàájí dára kan wọn dára tọ́jọ́ rí yìí o àmọ́ mú rẹ́ni tó rẹwà jọjọ́ lọ àsọ̀rọ̀ àgbà tó lórúkọ àmọ́ òròní ìparọ́. mo ti sá kéèké mo bá wọn rí kó fà tí rìn gẹ̀rẹ̀. mo ti rìn mo ti débi ọ̀nà pé sí ẹ̀fọ́jẹ̀ bàbá ikú. Àfọlábí. ẹ̀fọ́jẹ̀ bàbá ikú. ọmọ sí o àṣetòótọ́ lòwe àwọn àgbà tọ́lọ́jọ́ ló pẹ́ ìpàdé èjì ogún ti jẹ lọ́gbà náà ọgbọ̀n lọ́jẹ̀dẹ̀ yìí mo sì kìlọ̀ fún wa àti kejì rẹ̀ ńgbà náà mo sọ ohun tó jẹ́ ẹ̀tọ́ ìlú yìí fún yín mo lé èèwọ̀ ń bẹ àṣà ń bẹ orò òdílé sì tún ń bẹ nínú ìlú yìí lára àwọn orò òdílé míì ni pé wọ́n bá bímọ nílùú yìí ó dẹ̀yìn ìgbà tí wọ́n bá fọmọ lóòkọ kó tó di wípé ìyá tó bímọ ó lè jẹyọ òbú ní ọmọ jẹ ara mi ò sì gbé kankan bíi ti gbà tẹ́wá wọn lè rojọ́ bíi ti gbà tẹ́wá ń gbà wọn o ara mi ò yá o àtọwọ́ àtẹsẹ̀ yìí ó ti lọ lé wọn ń bá mi gbé ni o mo sì sọ fún wọn àwọn méèkẹ ìbálẹ̀ ní tiwọn àwọn tó bá jóbe ń bẹ ọkùnrin kọkùnrin tó bá ti jábàálẹ̀ wọn òun lọ gbọ́dọ̀ fẹ́ wọn èyí ò ní tàwọn Arọ́lákẹ́ aya rẹ̀ tó fún lóyún tó sì sá lọ. ọ̀dà Àfọlábí torí ojú ọmọ tí mo fẹ́ràn ọ̀nà àbáyọ ń bẹ nọ́rọ̀ rẹ o tó o bá ti ipò tó wà ẹ̀kọ́ ló yẹ ọ wà ìwọ ló jẹ́ kọ́bọ̀ wọn ya wèrè àmọ́ ẹ̀ tó gbẹ́ kòtò ọ̀gbẹ́jì ẹ̀ tó kú sí náà dá lápá ohun tó wàá sí rèé ọ lọ lé àwòrán lákẹ́ ọ lọ bá àwọn tí wọ́n bí àwọn òbí rẹ̀ pé kí ni wọ́n fẹ́ ọ fẹ́ ní ṣùlọ́ka ọ tọrọ rẹ̀ béèyàn ṣe tọrọ ìyàwó gidi ẹ̀hún tí wọ́n bá kọ̀ fún ọ gbà ọ rà wá wọn lákìtìyàn mọ́ àwọn dàbí ìgbà kan ọ rà ọ wà tọrọ rẹ̀ ẹ gbó nílùú wọn mọ kọrin báyìí ọ fẹ́ ní ṣùlọ́ka. bàbá alápẹtẹ. kí n fẹ́ wèrè.
ọjọ́ mọ̀ pé ń wèrè ìwọ máa lọ sọ́ọ́dí bó ṣe wà wọn kò wá tán síbẹ̀ o Àfọlábí gbogbo òkólọ rẹ yóò padà kò tán síbẹ̀ o bí ẹ bá ṣègbéyàwó báyìí ọ wọlé tí odidi ọjọ́ mẹ́ta lọ fi ní eré funfun ọ̀run bọ́ọ̀ bá jẹun wọ́n mọ̀ gbé wá bá ọ ni ọ jìn tí ọ mọ̀ sára ọ bá ní nǹkan pọ̀ fódindi ọjọ́ mẹ́ta ní o ẹ̀yin méjèèjì wọ́n mọ̀ gbóúnjẹ wá bá yín bẹ́ẹ̀ bá yàgbẹ́ ibẹ̀ lẹ́ yàgbẹ́ sí wọ́n bá yín gbé jáde bẹ́ẹ̀ bá tọ̀ ibẹ̀ lẹ́mọ̀ tó sí àmọ́ tó o bá ti ṣe Àfọlábí wo ara nẹ̀mí bọ́ ọ bá ti ṣe mo fi ń dá ọ lójú gbogbo òkólọ rẹ yóò padà inú rẹ ó sùn ara tiẹ̀ náà padà yá o ara rẹ ó yá o ibi tọrọ òun lè sínú ńlọba tán lọba padà sí lọba padà sí àyè rẹ ní gbogbo nǹkan rẹ bá bẹ̀rẹ̀ sí ní dà lọba bẹ̀rẹ̀ sí ní tò ṣọ́ọ̀ṣì àbọ̀ òsì. ẹ̀yin Àfọlábí lẹ́yìn gbogbo ètùtù tó ti ń ṣe látọ̀sán ibi tó kù sí nísìn ọ wà wọlé táyà rẹ̀ ẹjọ́ máa lọ ṣe lóko láyà mo sì sọ fún ọ tẹ́lẹ̀ pé ní ọjọ́ mẹ́ta ló lò pẹ̀lú rẹ̀ gbogbo àwọn tí wọ́n máa gbóúnjẹ fún ọ àti ṣètò wọn bẹ́ẹ̀ bá fẹ́ wọn gbòmí wá fún yín. ó yá wọlé torí èmi ń padà sílé. kí ló ń wo ìwọ mà lọ mọ̀ fẹ́ wìrì fẹ́ náà ọjọ́ wọlé kọ́ lè rí nǹkan rẹ lò kọ́ lè rí ògo rẹ lò padà. ẹ mọ̀ lọ́wọ́ ẹ káre. àgbẹ̀ lọ nílẹ̀ àrò olèlè. ṣe ẹ yọnu. àlùkò lọ nílẹ̀ oṣù. ẹ̀yà ẹ kó sí lọ. sórí yín ò burú ṣé wọn ṣépè fún yín ṣé bí wọ́n ti ń kọrí orin yìí ọ̀ ṣe bá sọ̀rọ̀. ṣé làákàyè òṣìṣẹ́ ni èmi náà tún sọ pé ó lé lé ṣé orin tó yẹ kó kọ tóun ló ń kọ òun sórí ló yẹ kó kọ. ó yá orin wo ló yẹ ká kọ. ṣé orin tó yẹ ká máa kọ níbi ayẹyẹ ikú dòrò ọ̀run ọ̀làrẹ̀bọ̀. gbẹ́jì àjọngọlọ ọ̀ lè gbádùn tẹ ikú níbi wọ́n ti ń ṣègbéyàwó lọ tí ń sọ pé ikú ò ráre bọ̀ àbí. òun ló dalẹ̀. àti pé kí lọ wá sí mi. ọ̀nù ẹ̀yìn méjèèjì dákọ̀ fàmí kọjá mọ́ lọlé ẹ wo ẹ̀ka rẹ̀ ṣe ń wo èsì ìwà wà gbèsè ayọ̀ ètí ẹ̀ka rẹ̀ jẹ́ kí mi gbèsè lè. sọ yé. sọ pé bàbá lọ. lọ́jọ́ jọ́sí àwọn ọmọ kékeré wọn ìhùwà ìbàjẹ́ mo ní lọ́jọ́ jọ́sí àwọn àgbàlagbà
wọ̀nyí hùwà ìbàjẹ́ o. Ẹ má bà ayé jẹ́, ẹ má bà ayé jẹ́, àtọmọdé àti àgbà yín. Ẹ má dorí ayé kodò, ẹ má dorí ayé kodò. Ìwà pálapàla lẹ́hùn, ìwà tí ó bójú mu lẹ́hùn, ìwà tọ́mọ ò gbọ́dọ̀ dé bá lọ́jọ́ ọjọ́sí. Àwọn ọmọ kékeré wọn ìwà ìbàjẹ́, mo ní lọ́jọ́ ọjọ́sí. Àwọn àgbàlagbà wọn ìwà ìbàjẹ́ o. Ẹ má bà ayé jẹ́, ẹ má bà ayé jẹ́, àtọmọdé àti àgbà yín. Ẹ má dorí ayé kodò, ẹ má dorí ayé kodò. Ìwà pálapàla lẹ́hùn, ìwà tí ó bójú mu lẹ́hùn, ìwà